ó tún dé o. Àfojúdi sinimá tó lè tó dùn ó tún dé. Àfojúdi sinimá tó lè tó dùn ó tún dé o. Ayé ẹ dákun ẹ gbà o. Àfojúdi sinimá tó lè tó mì gbòòrò títìtì. Àfojúdi sinimá tó kọ́mọdé lọ́gbọ́n. Sinimá tó káwọn. Kọ́kúrẹ́ lọ. Lẹ́bù. Tó bá lọ. Ogun ti pa. Ogun mu. Ogun lẹ́lẹ́ta. Káre ọkùnrin ogun nílẹ̀. Ogun máa pa. Ogun máa pa. Ogun mu. Ọ̀dẹ́rẹ́rẹ́ ọ̀dọ̀ ayé kún. Ẹ̀yin kábíyèsí o. Sọ yà ọ́ lẹ́nu ni. Kò yà mí lẹ́nu o. Bí ò bá ti yà ọ́ lẹ́nu. Torí mo tó ọba, mo tó léèyàn tó lè wẹ̀dọ̀ ayé láwẹ̀já. Kí ló dé tẹ̀ ń yọ sí mi lábàdì? Lórí àlátọ̀ fi tajíhun. Ọ̀rí àbọ̀ rí. Tó o bá fẹ́ kó wá sí ìmúṣẹ, ẹ̀tọ́ wa ọ̀ fún wa. Wò mí wò, ńgbà tó wà ń pè bí, àwa la dúró tì ọ́, tá a jẹ́ ó ṣeé ṣe. Ìgbà oyin tó o gbé, àwa ní, ṣé bá a rí gbà táńbẹ̀ tá a jẹ́ o gbé. Ọba ajá kìíní ànárísì rèé, èyí tó jẹ, ó fi tiwa ṣe, ẹ̀tọ́ wa ní múlé wa lọ́wọ́. Bí ìwọ bá ti wá fi tiwa ṣe, èyí tó rí lójú àláyé ò ní í ṣe. Àmọ́ bọ́ bá kọ̀, èyí tó rí yóò wá sí ìmúṣẹ. Èmi ọmọ kú erin, èmi ayé ẹ̀fọn. Ikú erin á dàbí ilé, ayé ẹ̀fọn á dàbí òkè. Adéṣẹwà, ẹ̀ṣọ́ mi. Eléwo lọ́wọ́. Ẹ kókó wa. Ẹ rọra o. Ẹ rọra. Má ṣe yọ. Ẹjọ́ bá yín gbẹ dákun. Tẹ̀lé màmí rẹ̀. Má ṣe yọ. Ẹ dákun. Má ṣe yọnu. Tẹ̀lé màmí. Ṣé bó níbi tẹ́ ń lọ tẹ́lẹ̀? Má ṣe yọnu ìyá wa. Ẹ ṣe. Bàbá ẹ̀ jẹ́ bá yín gbedele. Bàbá jẹ́ ní lọ. Má ṣe yọnu. Akọni. Akọni. Ẹ bọ̀lá. Ìyá mi! Ìyá mi! Ẹ ṣé wo! Ẹ ṣé wo! Ẹ ṣé wo! Ẹ ṣé wo! Ebi ọ̀fẹ́ bí alẹ́, pọ̀ ní pa yín o! Ẹ ṣé mo dúpẹ́ o! Ẹ ṣé mo dúpẹ́ o! Ẹ ṣé mo mọ̀ lóore o! Ẹ ṣé wo! Ẹ ṣé o! Ìyá Ọlọ́run ò fi ṣe. Ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ ọ sọ ní àyìn, ìfẹ́ kí kábíyèsí ò gbọ́. Nínú ìyẹ̀wò ni mo ṣe mú ọ wá sí gbàgede o. Adéṣẹwà. Ṣó mọ̀ wípé àwọn àgbà bọ̀ wọ́n ní sẹ́rànsẹ́ràn ó lẹ́ni tí sẹ́ràn fún. Dákun wọ́n parọ́ fún mi o. Adéṣẹwà. Ṣé o rí ọkùnrin pè ọ́ ni? Àbí wọ́n ló ń fa àwọn ọkùnrin ṣe fáàrí? Torí pé ìwọ náà ó ti dàgbà, ó ti tẹ́ ní ọkùnrin. Ó sì ti yẹ kó mọ́kùnrin wá fún wa láàfin pé kábíyèsí olórí pé ẹni ẹjọ́ ń ṣe wọléwọ̀de rèé o. Ìyá mi. Adéṣẹwà. Kì í ṣe pé ìrọ́kùnrin pè mí. Àmọ́ ṣe bẹ́yìn lè rí báyìí. Owó bẹ́ẹ̀ ṣe dáa, àwọn oyin tutù.
èmi náà fọlá yín tọrọ ó mo ṣe ní ṣe sùúrù kí n lè bá rẹ̀ tó dáa. Adéṣẹwà ṣọ wá mọ̀ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ní bí oníkálukú ti yan orí kádàrá ò dọ́gba tó bá wá sọ pé wá dìgbà tí wọ́n gan bá wá rí ẹni tó bá lọ́lá bíi ti kábíyèsí báyìí lóòótọ́ ṣẹ̀ṣẹ̀ wá adé orí ó ṣeé ṣe kó o mọ̀ èèyàn rú ẹ̀ tó bá jẹ́ pé wọ́n bẹ èèyàn tó ṣe yí pé kò ní fìyà jí ọ́ Adéṣẹwà ìwọ náà lọ ṣèyàwó lẹ́ẹ̀dẹ̀ ẹni náà dákun ọkọ mi. ó dá ìyá mi mo ti gbọ́n tẹ́rí ń ṣàtúnṣe lórí. Adéṣẹwà bí arẹwà ọba mo jẹ́rìí ọmọ tí mo bí ọ̀yá torí bàbá rọra dọ́gbọ́n àwọn obìnrin ní bàbá sọ̀rọ̀ wá ń bí kábíyèsí ọmọ tẹ́tí ni. ó dá ìyá mi mo fẹ́ gbafẹ́ díẹ̀. ó dà ẹ ǹlẹ́ o oníbàárà ẹ kú ìjókòó eléyìí tí mo gbé wá yìí ta ní ọ̀sánwó. ìyá ẹlẹ́mu bọ́ọ̀lù ṣe mọ̀ sí báyìí gan-an èyí tá a mú lánàá ta ló sanwó rẹ̀. ọmọkùnrin yìí ọba sì ti má sọ̀rọ̀ aláàmọ̀ ọ̀sán ni ọ̀ èyí ọmọ lánàá ọ̀sánwó èyí ọmọ ìjẹta ọ̀sánwó èèyàn náà ní máa ń sanwó rẹ̀ kò síjọ́ tọ̀ wáyà yìí tó rówó sàn. ìdákun ṣe alábí òfin olówó ẹ̀mú tá a mú lánàá. bẹ́ẹ̀ni sẹ́yìn alábí ọ̀sánwó kankan kò sanwó. èso ìṣirò lèyí tó ń mu yìí àpò mẹ́ta ni o. yẹlẹ́mu fọkànbalẹ̀ á san ọkà tó kù mí. ó ṣeun bàbá ọkọ mi kò ní ìbàjẹ́ fún ọ. sáà lè rí tó ìhà 5 àbí 6 sí. a ti ṣe gbẹ́fọ́gọ́rùn-ún ń fún yín. ká tó kù mí á sanwó gbogbo ẹ̀ àti ètò òun jẹ́ lẹ̀. ẹ sàsanwó ni tèmi. a fún ọ lówó ẹmu jáde rákúndá gbọ́dọ̀. pẹ̀lú ọlọ́mọkọ́ lé ẹmu wọ́n rọnà wọ́n kún raṣọ náà sí ọlọ́run ní gbogbo ẹ̀ náà wọ́n mọ̀ rà á fún sí ọ. ẹ ǹlẹ́ o. ẹ̀lẹ́ ò yá. ǹlẹ́ o ọkọ mi. rájí. dákun bá rájí. rájí ó rí ta ní. mo ti kiri gbogbo àbà látòrọ mo ti ń rogi káàkiri ìrẹ́ rà lọ́wọ́ mi. wọn náà sọ̀nà pé n tí ń tà àìgbé lẹ́nà rẹ́gì àmọ́ wo ojú ní rojú ṣàánú sọ̀rọ̀ ọjà tí ń tà yìí òun náà lọ́jà tí ń ṣẹ̀ṣẹ̀ tà lónìí kò tí ì sówó kankan lọ́wọ́ mi ó yẹ kó padà wá lọ́jọ́ rọ̀. ẹ̀sìn wa mọ̀ owó látòrọ ìdí ìjẹ nǹkan yìí sì pa mí. kò sí ìkẹ́kẹ́. àbí ṣé mo rí bí àpò kan kémi àti ìyá mi tiẹ̀ fi jẹ nínú ilé. inú ìmọ̀ọ́sẹ̀ lẹ́ẹ̀kan ni ìbá ti fún ọ káwọn bẹ ni mi rí ọjà tí kọ́kọ́ tà náà ní. pẹ̀lẹ́ elédè ọ̀sánù rẹ padà wá lọ́wọ́ nírọ̀lẹ́ ọgbọ́. ọwọ́ níbi. ọjí wá. kí n gbélé ẹ ṣé o látàárọ̀ àbòkù ẹ ṣé o. dákun èló lọ fẹ́ ta igi gan èló lọ fẹ́ ta. ẹ bá tiẹ̀ fún mi ní àpò 2 àbọ̀. kí ló dé dákun ẹ fọ ní àpò 2 máa gbọ́ o kì í ṣe pé kò sówó tí ń fọ lápò mi àyìn àmọ́ ọba ń gbégi ńlọba ń fún yàrá ṣàkẹyìnlé bó bá wá gbé fún mọ gbọ́ ọ tó bá di ọjọ́ 3 lónìí ọ wà wá ń wà fún olówó. ọjọ́ 3 ń lè jẹ olówó. ọjọ́ 3 ti pọ̀ jù. mọ́tà láwìn mọ́jọ pẹ́ngbá. tẹ́lẹ̀ kọ́ ló fọwọ́ mú bẹ́ẹ̀. dákun ṣé bóòlì. kókó fẹ́ kí wọ́n gbà lọ́jọ́ rọ̀. ọjọ́ rọ̀ kọ ọjọ́ tó pọ́n ni. gbé lọ sọ fún yàtàkẹ́ pé gààrí tí mo yan kù yóò fún ọ gbé lọ yóò fún ọ lówó lọ sí ṣàánú ọjọ́ 3 ni yóò fún ọ pé sálámù ìrí àwọn ẹ̀ nígbà tó bá tọmọdé ẹgbẹ́ yín fún ọ wọkàn rẹ balẹ̀ mọ rọra o mọ wájú mi o. díẹ̀ arákùnrin. mọ rọra o. díẹ̀ o. ẹni ẹ̀kọ́ ni ó kò sí èèyàn rẹ̀ kan lára rẹ̀ ó sì mọ́ ọmọ ọlọ́mọ ó sì fi ń ṣe yẹ̀yẹ́ èmi lówó tọkọ ọba síwọ náà ti ẹ̀rí jẹ̀wọ́ tó pé wọ́n ń bọ ni. Adéṣẹwà ọba sórí gbogbo gbàkigbà tí n bá ti ń rí ọ kò síbi tọkàn mi ń lọ inú mi máa ń dùn ní Adéṣẹwà ó wù mí
kò jáyà lọ́dẹ̀ mi. Adéṣẹ́wà, ìfẹ́ rẹ wà lọ́kàn mi. Ó rí wípé ìwọ rè ọmọ aládé èmi rè olówó ọlọ́rọ̀ lèmi náà. Owó ń bẹ, gbajúmọ̀ ń bẹ, èmi ni ò sí tán. Ó rí pé gẹ́gẹ́ ní ó jọ ṣe mọ́ra wọn. Kọ́lá wá yí wọnú ọlá. Adéṣẹ́wà. Ìtì ẹ̀mọ̀ pọ̀rọ̀ jàtijàti bá ẹlẹ́pẹ̀ fún kí n tó ṣẹ́jú pẹ́ ẹ ti ṣẹ́ burú mi ilé rìn ilé wo ẹ mọ̀ jẹ́ nǹkan yín lábùkù ọjọ́ tẹ́ bá tún dá ń dúró. Adéṣẹ́wà, bóyá láàyè tí mò ń ṣe bóyá kò yí ọ tó ni. Wo ó mọ̀ pé ọsàn tó rí gbajúmọ̀ tí ò bọ́ ni ẹyẹ oko lásán ní firú wọn jẹ. Dájúdájú alábùkù ni ẹjọ́ yín kọ́ kábíyèsí ó gbọ́ sí tí n bá dàfin ìfẹjọ́ yín sun kábíyèsí kódà gan olórí ó gbọ́ sí ẹ̀yin rádaràdà. Ọkọ mi. Ẹ gbà kẹ́lẹ́ yìí. Ṣé. Ẹ gbọ́. Ọkọ mi. Ọ̀sùn oríire. Ìyá mi. Ọkọ mi. Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. Wọ́n sọ. Ṣé wọn ò ní bàbá ni àbí bàbá mi rìnrìn àjò kan tí wọn àti ìdè? Torí ẹ̀yin àgbàlẹ̀ pòwe pé ìyá tó ń jẹ ọmọ fọ́gbọ̀n ọdún tó ń jẹ ọmọ fọ́gbọ̀n oṣù tí ò bá pọ̀ ọmọ ó yẹ ó sì lẹ́yìn ọmọ ni. Èkúwọ́ ilẹ̀ pa títí tẹ́ fi bí mi. Èkúwọ́ ọ̀hún náà lẹ tún ń pa yìí tó ń bí mo tún ṣe dà yìí. Ọkọ mi Àkànní, èmi gan-an lọ́mọ bàbá tó bí ọlọ́mọ. Àwo ara ni mí kàkà kó sọ̀rọ̀ ara ọmọ ìyá jẹ́ ìṣe ló tún lè kókókókó ìṣẹ̀lẹ̀ṣẹ̀ wúwo kàkà kó jiná ó tún ṣe dómúdómú ní. Bàbá Àkànní sì máa dúpẹ́ lọ́wọ́ Elédùà ṣé bí ẹsẹ̀ yìí wú ju báyìí lọ síbí ló ti fà yìí. Àwo kàníọ́ kí n tún máa dúpẹ́ lórí ilé àti jẹ́ àti mu èmi nìkan náà ni màá bọ́yàwó àtọmọ ṣégbèsè rí báyìí láti bí òṣùpá mẹ́ta tí mi lè jáde kò sí nǹkan kan téèyàn kan fẹ́ máa jẹ mọ́ nílé. Bàbá Àkànní n ò ṣe tì rí mo jogún rẹ̀ lọ́wọ́ àwọn babalábàbà mi ni àbọ̀gbọ́. Ìwọ náà wò sọ́ọ̀rí pé ó wú ju báyìí lọ sọ́ọ̀rí pọ̀ ti fà àbọ̀gbọ́ ìyàwó yóò pẹ̀lú dé sọ̀gbọ́ fọ́kànra rẹ̀ balẹ̀. Ó fà ní. Fọ́kànra rẹ̀ balẹ̀. Ìrora ń pọ̀. Mo mú mọ́ra. Bàbá Àkànní, ìyá Àkànní, ẹ dákun ẹ sì pẹ́ ń lo kinní. À ń lò ó. Ó dá ẹ lójú. A sì wá ń lò ẹ wò ó. À ń lò ó. Bẹ́ẹ̀ bá ń lò ó yẹ ó ti fà. Kẹ́ ẹ ti béèrè mí lọ́wọ́ mi. Èmi ló ti fẹ́ tán yìí. Ó dá ẹ̀sùn dá. Ọ fara mọ́ ni sọ́gbọ́n. Àmọ́ yẹ kẹ́ ẹ máa lò lásìkò. Ọ máa mú mọ́ra ni. Ọ mú mọ́ra ni. Bàbá dé díẹ̀. Bàbá Àkànní. Àwo díẹ̀ ọwọ́ àwo tó lè kú àgbà lọ́wọ́ rẹ̀ kó fi sí bó fi sí. Ẹ rí pẹ̀lú dáadáa o ṣe gbọ́ bó bá dọjọ́rọ̀ yín tún yọjú sí ọ ṣe gbọ́ yín tún bá wá. Wà á fa mi ní.
Ó ti tó. Lọ́dá lọ́nú ilé. Pẹ̀lẹ́. Dúdú à, ẹ̀sìn wo ni ẹ bá ń jí bàbá kan ní? Ẹ bá ń jí bàbá kan ní. Ẹ ń gbọ́ ní tó ṣẹlẹ̀ yóò dùn. Ẹni kò náà bẹ lọ́run rẹ̀. Àbí? Ìyá Àkànní, má fẹ́ kó ṣe ra rẹ̀ léṣe. Ìyá Àkànní, nígbà tó ń sunkún nísìn tó ń bara jẹ́, tí gbogbo èèyàn bí ọ̀tọ̀ ó gbà. Ẹyẹ tó ti kú. Bàbá kan ní ti lọ. Bá a sunkún látòní dọ̀la. Bàbá kan ni ó lè jí mọ́. Ọmọ tó fi sílẹ̀ ní ká tọ́jú. Wọ́n sunkún mọ́. Wọ́n ké. Kí mọ́. Ọlọ́run bá a tọ́jú Àkànní. Wọ́n bá a jẹ́. Hello. Ìyá Àkànní. Ń gbọ́. Ṣé lóòótọ́ ni? Bàbá kan ní. Elédùà, àfìgbà tí ọ̀sán padà já tí ọ̀run wá dọ̀pá. Bàbá Àkànní. Ẹ ṣé o. Àwọn ẹni bàbá kan ní o. Yá wọlé. Sọ wá rí báyìí. Èyí ló fà á tí mo fi tẹpá mọ́ṣẹ́ mi. Ọkọ mi, má ké mọ́. Mo mọ̀ pé lágbára Elédùà, ó dìgbà mọ́ lọ́wọ́. Èyí ló jẹ́ tẹpá mọ́ṣẹ́ mi. Ọkọ mi, fọkàn rẹ balẹ̀. Má ké mọ́ dákun ọkọ mi. Ọmọ ìdá Àrẹ̀mú sọ wàá gbọ́ bí o ṣe ń pè ọ ni. Wò mí ọba mi lọ sọ́dọ̀ Lúkòsì ní mo ní kó fojú kàn mí ní kíákíá bọ́rọ̀ kan bẹ láàrin èmi ẹ̀ tó ṣe pàtàkì lórí ọ̀rọ̀ bí mo ní ó fojú kàn mí. Mọ́ wàá pẹ́ o ọgbọ́ mọ́ wo igi kọ́ mọ́ wọ pẹ̀lẹ́ náà o. Ọ̀dà ọ̀sẹ̀un òyìn gbọ́dọ̀ fọ̀rọ̀ lú ìjáfara wọ́n bá fi já àwa tá a dá dọ́ba nǹkan ó kàn bàjẹ́. Sáàkì o. Mo fẹ́ rọ̀rí ọmọ ọba ni. Ṣé mi? Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ n rí yín. Ẹ dákun. Dákun Àríkẹ́. Ohun tí mo fi ní mo fẹ́ rí ọ, ò ní pé sórí irú àwọn báyìí. Àti kò fi rí wó ààfin. Kò rọrùn fún wa. Ṣùgbọ́n mo ti ń dúró de irú àǹfààní ńláńlá báyìí kó wáyé pé kí n ti rí ẹni tó súnmọ́ ọmọ ọba tí mo lè rán sí i. Ṣé ò sí o? Kó mọ̀ bá a sí ni. Ìfẹ́ Adéṣẹ́wọ̀n ọmọ ọba ń bẹ lókàn àyà mi. Kódà ní ilé sùn gbà mí. Ìfẹ́ Adéṣẹ́wà. Bẹ́ẹ̀ ni. Ó ń bẹ lókàn àyà rẹ̀. Bẹ́ẹ̀ ni. Ó dáa, mò ń gbọ́ ẹ. Bí mi ṣe wà yìí, ọmọ ọ̀tọ̀ ìlú yìí ni mi. Mo mọ̀. Àwa tá a bá sì jẹ́ èèyàn pàtàkì ní ìlú báyìí, èèyàn ńlá náà ló yẹ ká fẹ́. Bó ṣe wá bá ń bá Adéṣẹ́wà sọ̀rọ̀ tí ó fi jẹ́ mi níhò ní tí mo ní mo fẹ́ rí ọ fún gan-an. Kí n bọ́ ọmọ ọba sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni. Yóò le o.
bó ní tiẹ̀ ṣe sọ́nà ó dà n ò fi ọlọ́kàn balẹ̀ pé yóò gbọ́ o àmọ́ ń sàpá tèmi gbélédùn àbálẹ̀ ìjẹ́ kó gbọ́. elédùn ó fún ọ sí àmọ́ bó bá fi lè jẹ́ ọ níhò pé ó fẹ́ mi ó má gbádùn mi tó o. ṣé lóòótọ́. ó gbádùn mi wọ́n fún ọ ní òbítíbitì owó kódà ẹ̀rù ó bà wọ́ gan. ṣé lóòótọ́. bẹ́ẹ̀ ni. ó dà kó burú wọ́n gbìyànjú tèmi àmọ́ dákun jẹ́ súré wá lọ bọ́ọ̀rẹ́ mi wọ́n ti rìn jìnnà. ó dà elédùn ó fún ọ sí o wọ́n máa retí àbọ̀ rẹ o elédùn ó fún ọ sí. ìyá wa ẹ ní fojú sunkún ọmọ ẹ dákun ẹ ṣàánú mi. kí ló kó ṣẹlẹ̀. owó tí mo béèrè lọ́wọ́ yín yẹn náà ni ẹ dákun Akànní ni mo fẹ́ lọ fi sanwó oògùn rẹ̀ dákun. ráhùn kí ló wá kọ́ mi pẹ̀lú Akànní. nígbà ó débí lánàá ǹjẹ́ o parí iṣẹ́ kó tó kúrò. ara Akànní tí ò yá náà ni mo lọ sáré tọ́jú rẹ̀ ni. kí wàá ti tèmi pẹ̀lú ara Akànní tí ò yá nítorí para ọmọ rẹ ò yá kí ayé tèmi fi bàjẹ́. àbí kò rí báwọn. èmi ò ní owó gbówó rẹ síwájú. ìyá wa yín ṣiṣẹ́ ìlọ́po méjì fún yín ẹ ṣáà ti fún mi lówó ẹ dákun torí tọlọ́hun ẹ ní fojú sunkún ọmọ ẹ dákun. níwọ tó o yọlẹ ó kàn ṣe gírí palasán ni kò sí nǹkan kan tó lè fara ṣe àbí kó máa ṣèrànú kiri wò ó kàkà kí n fún ọ lówó mi ń bọ gbòòrò ń lọ fowó mi ṣe àánú fáwọn tí yà ń jẹ jù ọ lọ. ìyá wa ẹ dákun ẹ ní fojú sunkún ọmọ ẹ dákun ẹ ṣàánú mi. nǹkan kò sọ ọmọ tèmi ìwọ ni kò gbàdúrà kó má fojú sunkún ọmọ rẹ. ẹ dákun ẹ wo ṣé ẹ ti gbọ́ epo nǹkan. ẹ dákun ìyá wa ẹ ní fojú sunkún ọmọ ẹ dákun ẹ ṣàánú mi ìfi ṣiṣẹ́ ìlọ́po méjì fún yín ìlọ́po méjì ní ìfìsí ẹ dákun. ẹ lẹ́ o ẹ pẹ̀lẹ́ jàre àpò òtọ́rọ̀ ẹ lọ́wọ́ yá àdúgbẹ́. Fún tẹ̀sí wá ń retí látàárọ̀. èmi náà máa kó tí mo retí lọ́jọ́ ìrí ẹ̀ owó náà mo wá gbà. mo ti mọ̀ kí wọ́n lọ fún yín lówó. bàbá ẹ̀wọ̀n ó ní nǹkan tí mò ń bá wọn sọ látàárọ̀ ẹ dákun torí tọ́lọ́ ẹ dákun ẹ yá mi mo fẹ́ fi sáré lọ tọ́jú ọmọ yín ni ẹ dákun yín sàn fún yín ẹ dákun. dákun kí n yá ọ lówó ṣé mo mọ̀ ọ́ rí ni. bàbá ẹ kọ́ lè yán mọ́ mọ́ra ọmọ yín tó ṣàìsàn ni mo fẹ́ lọ fowó náà tọ́jú rẹ̀ dákun ẹ torí tọ́lọ́. ọ̀dà tí n bá wá tiẹ̀ wá yọ olówó tí mo fínú fídọ̀ yọ olówó kí lọ́ọ́ fi san. bàbá èmi màmá bá wọn ṣiṣẹ́ mo sì ti ṣèlérí fún wọn pé yín ṣiṣẹ́ ẹ̀lọ́pọ̀ méjì ní ìṣèṣanwó náà fún wọn. ó fẹ́ sórí ibú. ṣé pèdí ló máa jọ èmi ò sọ ní dúró fún onígbèsè mo rò pa yé ń sí ọ. ẹja máa lọ. Adéṣẹ́wà inú mi ń dùn lọ́jọ́ tòní o nítorí pé mò ń wò pé èmi ọmọ tálíkà ọmọ olòṣì lásánlàsàn lè dẹnu ìfẹ́ kọ wo odidi ọmọ ọba ìlú wa yìí kó o sì gbà fún mi wò ó nígbà tí mo wo kinní ọ̀hún tí mo wò pé kí n wá bọ̀ níṣẹ́ làyà mi ń já ẹ̀rù sì ń bà mí mo ṣe ọkà Akin ni mo fi wá bọ̀. Àkànní ibi òjò bí bá a ti bẹ̀rù làbọ̀mọ̀ owó elédùà ló dá mi lé ọlá mo nífẹ̀ẹ́ rẹ̀ gidi gan bí n bá wá fi ọ tí mo fọlá nù ọ̀la tí mo fọlá yí ọ̀la ìṣe ò dínkù láwùjọ. òótọ́ ló sọ ṣùgbọ́n o ọ̀pọ̀lọpọ̀ olówó kọ́ ní fẹ́ kí ọmọ wọn kó bọ́mọ lò ṣiṣẹ́ wò ó mo wá fi ń dá ọ lójú èmi Àkànní ní fi ọlẹ̀ èkúrọ̀ mi lálábàákú ẹ̀wà tiẹ̀. bẹ́ẹ̀ tí mo ń wí nù ẹnu dùn ròfò. Adéṣẹ́wà ọ̀rọ̀ ẹnu dùn kọ́ lélẹ́yìí o èkúrọ̀ mi lálábàákú ẹ̀wà tiẹ̀. Àkànní. Adéṣẹ́wà mi. Alani.
Kábíyèsí. Ọ̀kàrẹ̀. Kábíyèsí. Àyàlá. Lẹ́ò. Fi àpèrè tẹ́lẹ̀ ọ̀hún. Mo fẹ́ kí wọ́n dúró kọ́ máa wò mí lọ́ọ̀kan kó sì máa wọ́ mọ́. Lẹ́ò arákùnrin. Ibi tí ò gbé sílẹ̀ ní ti jí yẹn kẹ́. Ọ̀rọ̀ tó sọ fún mi tó sì pé bí ọmọbìnrin yìí bá dúró àti yẹ ẹ̀ ọ sọ lójú wọn. Ó yá. Ẹ ǹlẹ́ o yá wa. Ohun tí mo sọ fún kábíyèsí náà ni pé kí kábíyèsí dákun kí wọ́n yànda síléeṣẹ́ wà fún mi kí n fi ṣáyà. Dákẹ́ gbé gbogbo ẹnu ẹ̀sùn kan ṣe kí ni? Kí ló ní ká ṣe? Ó ní ọ̀gá fún ọ. Kábíyèsí ẹ sì jókòó sórí àpèrè olórí burúkú ọmọ mú ṣàǹfààní tí ò níran tí ò dáa fún tí ò sì lè dáa fún láéláé. Ó wá wọnú ààfin wá ó ní òun fẹ́ fẹ́ Adéṣẹwà ọmọ ọba ẹ wọ́n rí ìkẹ́kẹ́ ṣe sí. Ọ̀rọ̀ yín jọ mí lójú kábíyèsí. Àyàlá máa wọnú yẹ̀wò lọ. Máa wọnú yẹ̀wò lọ. Níṣọ́. Ẹ sọ ẹ kì mọ́lẹ̀ gbogbo tó kù tí ó lò ní ìgbésí ayé ẹ̀ inú túbú ni ó ti wò ẹ lọ sọ́nù àjàlẹ̀. Ayé rẹ̀ ní gbà ọ̀rí ìlú ọ̀bà aládẹ ti pọ̀kọ́ gbọ́dọ̀ lọ ó gbọ́dọ̀ lọ. Ayé rẹ̀ ò ní dá ẹ mú bóde. Ẹ mú bọ́yà yín. Ẹ dákun. Sọ̀rọ̀ mo lò sí tọ́ lọ́ọ̀bí. Ẹ dákun kí ló ṣe kì í fàjọgbọ́n. Kì í fàjọgbọ́n. Irú eléyìí lọ rẹ̀ máa dábùrú ọmọ bá pọ̀ fẹ́. Ayé rẹ̀ ò ní dá. Akínni. Ẹ̀rù ni sọ. Ayé rẹ̀ ò ní dá. Nsọ. Tẹ́lẹ̀ o. Ẹ dákun. Ẹ dákun ẹ ṣàánú mi. Ẹ̀wọ̀n tẹ́lẹ̀ dùn ọmọ lára. Akànní iná lọ kó fún mi ẹ dákun. Kábíyèsí ẹ má bínú. A mọ̀ pé n tákànní ṣe ò dáa. Àmọ́ gẹ́gẹ́ bí èmi mọ̀ pé n tí àkànní ṣe kò dánù lù yìí. Èmi mọ̀ pé n tó ṣe ò dáa. Kábíyèsí ẹ má bínú. Má sọ bá a mọ́. Kábíyèsí o gádìó pẹ́ lórí kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀ o. Ẹ̀yin àgbà náà lè sọ pé tá a bá ro dúdú nǹkan a ò ra dé kù. Wọ́n sì ní tá a bá torí iṣu jẹpo a torí epo jẹsùn ẹ torí ìyá Àkànní ẹ wò yá yìí ẹ wò bí ṣe ń sàn náà ní ara kiri. Kábíyèsí o. Ẹ dákun ojú kan ẹ pa ojú kan èrè ni ẹ dákun ẹ bá bọ́ kòtò bá wí ẹ wo tìyá rẹ ẹ dákun. Ìdájọ́ ọ̀hún. Ẹ jókòó. Èmi mọ̀ pé orí yín burú o ẹ lè má rí èèyàn sọ fún yín. Ẹ dúró ǹjẹ́ ẹ mọ irú ẹ̀ṣẹ̀ tó mọ̀ ń ṣe. Ìwọ
òbí mọ òfò ọba ń wọ̀ bí a ṣe wíre o abẹ́rẹ́ sọnù ẹ lọ́ọ́ rí gbèsàgó ọmọ tẹ́ ẹ kọ́ nù létí ọ̀gbọ́ òde ní a ti kọ́ ẹ̀yin wèrè òpònú awáyé mọ̀jẹ̀ nìkan ọjọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀ ẹgbẹ́ irú kí lẹ́bí nípè rí ẹ panu ẹ mọ́ ojú tí mo dì í tí n bá là tí n bá bá yín lórí ìdúró gbogbo yín pátá ẹ dọ̀bẹ̀lẹ̀ ni tí n bá bá yín. olórí burúkú tó bímọ ya ẹ̀yin ẹ̀ṣọ́ ṣe rí ọmọ tí ń bẹ́nu túbú tí ẹ torí ẹ̀ wá hàn ẹdún tí ẹ máa sọ dáadáa láti sìn lọ ẹ bu ata sínú iná ní ògùn náà ẹ gbé sínú túbú tí kó sin gbogbo ọpọlọ ẹ kó sì tẹnu ẹ jù jáde ẹ gbọ́ olórí burúkú. Elédùà, níbo lójú rẹ wà? Ṣé bí mo ṣe yàn rẹ̀ ni? Àbáyé ló pa kádàrá mi dà. Mo bá wọn lé. Ìyá kan ni. Ó ti ń bọ̀. Ó ti sọ ní. Ẹgbà kò tí ẹ fẹ́ díjú kan. Tí ò wá sí nǹkan. Kò sí inú àṣẹ náà. Ọ̀sábùrí ayọ̀ ni. Ayọ̀ ni. Ẹgbà kò tí ẹ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìyá kan ni. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ìyá kan ni. Ọmọ bá sí náà lórí ọ̀rọ̀ tá a jọ sọ òun la wá gbọ́ nísìn. Ìyá kan wọ́n fi nù wá torí pa àmọ́ jẹ ọmọ torí ta ṣe wá bọ̀ wọ́n sì lọ́rọ̀ àsọ tì ní ìjọmọ̀ mi gbẹ́ náà lórí ọ̀rọ̀ tá a ti ń bọ́ sọ náà torí ẹ̀ la ṣe wá. Jóná ṣé ọ̀fẹ́ kúrò nínú iṣẹ́ àtòsí òwò kíwọ náà mọ powó ránṣẹ́ ni ṣé kò wọ́n náà kọ́ ọmọ kọwọ́ bàpò rẹ kọ́ ọmọ rówó náà kọ́ ọmọ pàṣẹ fowó kọ́ ọmọ rówó ń ṣẹ́ ni ọ̀nà tó yèrè ó fi dáa lọ́nà tá a wá gbà ọmọràn rẹ̀ yìí ibi tí gbogbo òṣè àtòṣe ó ti dà fìẹ́yìn tégún fi sọ òun la wá mú tọ̀ wálé lọ́fẹ̀ẹ́ lófò yìí sórí àìmọye àwọn èèyàn míì tí wọ́n kówó lọ báyìí tí wọ́n ń wárú àǹfààní tá a wá mú tọ̀ lọ́fẹ̀ẹ́ lófò yìí tó nǹkan yìí tí wọn ò ríra wọ́n kówó lọ́hùn ò ríra àwa mú báwọ̀ lọ́fẹ̀ẹ́ ọ̀wá àmọ̀yì rẹ̀ nǹkan gidi la mú wá fún ọ ìyá kan ní ronú sí i. Mo ní ìṣẹ́gbẹ́. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ìṣẹ́gbẹ́. Ó ṣe. Ǹtẹ́ o. Ìyá kan ní. Ó ṣe. Ó ṣẹgbẹ́ olóríire. Àbí. Ó ṣẹgbẹ́ tí ọ̀bọ ọkọ̀ yà. Ó ṣẹgbẹ́ tó ṣe tínú rẹ̀ ó dùn dáadáa. Tínú rẹ̀ ó dùn. Eléyìí tẹ́yìn ń sọ yìí, èmi ò ṣe. Ìṣe o. A ti gbọ́. Ẹ ṣe ń wo. Ẹ kílé o. Ìyá kan ní ìwọ́dà mọ́kàn fẹ́ sọ nǹkan kékeré kan fún ọ ni yóò dáa o tètè pàtàkì kọ
ọmọ bàgbà kodo. Bẹ́ẹ̀ ni o. Torá ìtètè gbà imú ní ìgbà sí òun yàrá. Ẹ dákun tó fi sóyin mẹ́ja. Wọ́n ní ìṣe. Ṣé dandan ni mo ní ìṣẹ́gbé àgbà? Ẹ̀ǹfà mi létí aṣọ ọjọ́ kèmí náà bọ̀ nù yá. Mo ní ìṣe. Ayé burúkú láyé ẹ̀rọ. Ayé tí ọ̀dà láyé Olúwa. Ẹlẹ́dàá mi ṣàánú mi. Dákun mú mi kúrò lóko ẹrú. Ọmọ kan ṣoṣo tí mo fi ń ṣe mọ́rọ́ kejì ara mi tí mo ti fọkàn tán pé yóò dèrò yóò dìgbà fún mi yóò padà yọ mí lóko ẹrú yìí Elédùà. Kábíyèsí ẹ dákun mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín. Ọmọọlá irú kí ni tó fẹ́ tọrọ lọ́wọ́ mi tí ń gbé ọlọ́kàn òkè yàjóyàjó ọ̀yá mo fẹ́ gbọ́. Kábíyèsí ẹ dákun ẹ fàkàn nílẹ̀ tó lọ rí báyà rẹ̀. Padà bọ́ kéèmì ọ̀fà kàn nílẹ̀ kọ́ lọ rí báyà rẹ̀ abẹ́ ẹ̀ mọ́rẹ́ ni tá à ń torí ẹja à ń torí àjà níta níjà lẹ́kùnlé òun ìwọ ọ̀yá wọlé lọ. Kí ni sọmọ yìí? Agbóhùn ọmọdé ẹ̀ lọ́wọ́ kú ó ní wọn ò jẹ́ kó ń jẹ lọ́kùtù àkìtàn lọ́rí jẹun. Lápẹ̀ mi tó jẹ́ wípé gbogbo tó kù tí ó lò láyé inú túbú ní òtí lò. Lọ́ọ̀rẹ́ pé olórí fún mi. Ọlọ́run kúkú ṣàánú ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé yóò kan jẹ́jẹ́ mú jókòó mi. Àṣẹ àbá ń wí fún wọn ní gbọ́ ló dé mi bá. Olóyè èwo tún lè léyìí mọ̀mọ́ rí ọ. Kọ́mọ́ bá a sí náà ni. Ṣé o ṣáà sí nǹkan? Èyí tí mo bọ́ sọ náà lọ. Ọkì ní kí n ṣẹ̀ wá mọ́ múra. Bàbá ẹ rọra o ẹ rọra o. Ìyá kan ẹ rọra o ẹ rọra mo kí yín o mo kí yín o. Olóyè. Ṣàdédé mo rí ìyá kan ni lọ́ba gbálẹ̀kùn lé mi bó ti bẹ̀rẹ̀ ẹkún nù lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀ mo wá wò pé ìyá kan ni ó kékékéké kó sunsunsunsunsun ó tó mọ́sùnkún mọ́ àti ń ṣègbésẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀ ó ní bàbá olóyè ẹ ṣàánú òun ni níbẹ̀ wà kó mu bí gààrí ọ̀dà ìyá kan ni wà á mọ̀ relé ó lòun ọ̀lọ́ọ̀lé ọ̀lọ́ọ̀lé kí á lọ́ mọ̀ ṣe ráyìn ó ní àfi ká yanjú ọ̀rọ̀ òun ò nílé kankan tó wọ́n ṣé ni máa gbọ́mọ rẹ̀ ọ̀dọ̀ ni máa relé àyànjú rẹ̀ pé a máa rí báwọn àánú abiyamọ wá sí èmi náà mo bá wò kọ́ dáa náà jẹ́ àrèlé olóyè ọ̀dọ̀ rẹ̀ mú sí kọ́kọ́ gbé yà pé bá a bá dọ́dọ̀ rẹ̀ o àmọ́ bá a ṣe báwọn olóyè yòókù náà sọ̀rọ̀ iṣu atẹnumọ́rọ̀ kẹ́ ìjóná àtọ̀bá kábíyèsí sọ bá a ti ń bá a sọ náà ni kọ́ dákun kọ́ ṣàánú rẹ̀ kán yọ̀ǹda ọmọ rẹ̀ fún kọ́mọ rẹ̀ léwọn foríjì. Àmọ́ olóyè wọn náà kó o kú ó sì àjọ̀dọ̀ mi lọ́wọ́ kọ́kọ́ gbé e wá ó ṣe gélé mi wọn náà mọ̀ pé n ò lọ́rùn tí mo lè fi gbé e ẹrù ńlá tó gbé wá yìí n ò lọ́rùn rẹ̀ gbogbo wa la sáà mọ irú ẹni tá à ń bá ṣe é pọ̀ àì mọ́gi lógun ká má mèso rẹ̀. Olóyè ń gbọ̀ wá ní ọ̀rùn sọ́run ṣe àpò ẹ̀wà wọn ní òrù ni àbápò èrè ebi ọ̀rọ̀ ni ọ̀rọ̀ èsì ìtóbi káfọ̀ bẹ́ẹ̀ bù sísọ náà lásọ
dákun. Ẹ̀yin nìkan náà ló kú mi kú láyé Elédùà, ẹ̀yin nìkan náà ni ẹ dákun ẹ ṣàánú mi ẹ dákun. Bí mo sì ti wí iṣu atẹnumọ́ràn kè é jóná bá a ti ń tẹnu mọ́ níwájú kábíyèsí náà láàtún bá tẹnu mọ́ àmọ́ ìyá Àkànjí ibi àwa dé ní ìsìn máa relé àní ọmọ relé èmi mo sọ fún ọ pé ọmọ relé ńlé o sì lọ ní nígbà tó dé àyín ní ìsìn ọtọ́ ti rí wípé a ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ lórí ọ̀rọ̀ rẹ nu máa relé dáyòókù dá wa ó sì rí èsì ayọ̀ gbọ́. Ó dáa náà ẹ dákun ojú mi dojú yẹ dákun ojú mi. ọkàn mi ọmọ relé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ relé náà lẹ́ o. àṣẹ àṣẹ àṣẹ. ìmọ̀ retí èsì yẹn dákun. kábíyèsí olúwa mi kábíyèsí wọn jẹ pẹ fún ọ àdé ọpẹ lórí àṣẹ o ẹsìn bàbá ọjẹ kò pẹpẹpẹ o ọ̀pá tẹ́ fi ń darí wa elédùn òní jẹ́ ọsẹ́ máa ń lọ́wọ́ kábíyèsí ẹ dákun lórí ọ̀rọ̀ ọmọ ọ̀sẹ̀ á sọ̀rọ̀ kí ló kọ́ ọmọ ọ̀hún. Àkànní ẹ̀sùn tẹ̀sán lórí ọ̀rọ̀ ọmọ ni kábíyèsí olúwa mi ẹ dákun kẹ́ ẹ bá wa bójú àánú wo ọmọ ọ̀hún ó kúkú ti níye ìgbà tó wà nínú ibi tó wà tí a ń fin lápẹ́ òun náà sì ti kẹ́kọ̀ọ́ yóò ti gbọ́. olóyè kò sí àwo àbí èwo làbúrò mọ́ tẹ̀ tó fún ajá kò yé mi kí la fẹ́ mọ́ tẹ̀wé inú báńkì ìyá mi lóko ti dáa bọ́rọ̀ bá ti ń pẹ́ ńlẹ̀ yóò máa gbọ́n sí ni wọ́n ṣèdájọ́ Àkànní lónìí bí Gbàdàmọ́sí bá lùlù àkóbá kọ́rántí pé àìbùkí tí òjò ìṣọ̀bọ bá àyà bá gbọ́n lóko tó bá ti ro ògúngbè náà ọgọ́ òun náà bẹ̀rẹ̀ bọ́jọ́ ṣe ń yọ lónìí ọmọ òun bọ́jọ́ yọ ẹ lọ rí pé Abẹ́ni lórí bọ́jọ́ bá ti ń wẹ̀kùn kí wọ́n tójú ẹ̀ yọ̀dà wọ́n tẹ̀yìn ẹ̀ kíbọ̀ àṣẹ mi nù. bẹ́ẹ̀ bá ti gbowó lọ́wọ́ ìyá rẹ̀ lọ rí dá padà. ọ̀tún ọ̀tún irú ọ̀rọ̀ wo ní bọ́ọ̀lù lẹ́nu rẹ̀ àti ọ̀rọ̀ wo ní. ẹ lé lé o ìyá Àkànní àbí ọ̀sán àdìpẹ́ ẹ̀ sílẹ̀kùnlẹ̀ ọ̀gá èmi ni ìyá Àkànní ó jàre ẹ mọ̀ kú ọ̀rọ̀ ọmọ o ẹ kú wàhálà rẹ̀ ṣé ń gbúrò Àkànní. ẹ sàmọ́ bá ń belé dùà ó sì fọkàn sọ́nà náà ní o. Elédùà o ibi mo ti rìn káàkiri bẹ́ẹ̀ mi ṣe máa ń rìn láàrin káà mi mo kàn pàdé Àkànní ni. Àkànní mi ń bọ̀ wálé. kò bọ̀ wálé o ìbá wálé ìbàdà èmi náà rọ̀pọ̀ náà lé ní ọmọ bọ̀ èyí ò gan ló mú un dáàrin. mo pàdé ẹ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ níbo wà á mú un lọ ní ṣe wọ́n lù gbà
mo ní elédùà níbo lẹ mọ́ ọmọ ẹ lọ ọ̀nà ilé ìyá kan ni mo pè ọ̀nà ilé ikú nídìí ògùn ni mo lọ. èmi kọ́ ìyá kan ni. Àgbẹ̀ní mi àgbẹ̀ní mi àlẹ́ èmi kọ́ ìbọn náà wà ọ̀nà ìdí ògùn ọ̀nà ọ̀gá Ìlọrí ẹlẹ́lẹ́ o Ìlọrí. Báyìí a máa pe baálé mi. Aya mi ẹ̀yin ni. bẹ̀lẹ́ àkàkẹ́ ẹ dákun baálé rẹ̀ ńkọ́. Baálé mi wọ́n wà yẹ̀rù. Dákun wọlé ó bóde já lọ ọjà. Ọjà èmi lẹ́yìn gan lọ ṣe lọ́jà baálé tèmi ò lọ́jà. Ìlọrí dákun ṣé ìwọ ò mọ̀ pé ní lọ́jà ni. Ọjà sọ̀ ń lọ ọjà ni. Èsì ní lọ́jà ò wọ́wọ́ mi ni. Ṣé nítorí òpó ìlú ẹran ìlú ìfẹ́ rọjà? Ọ̀rẹ́ mi síbẹ̀lẹ̀ ara nìwọ náà. Ọ̀dájú o. Ẹlẹ́ra ara àlàyé rẹ ò yé mi. Ṣé pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀ yìí bẹ́ẹ̀ bá tiẹ̀ wá rò tí nǹkan kankan ẹ̀rọ pógùn náà kan. Lórí ọ̀rọ̀ Àkànní. Abẹ́ẹ̀ rí torí ẹ̀ ló fi rí ìjà. Ẹlẹ́ra ara ní à. Ibi tó bá yẹ kí n ti gbá ọgbọ́n tí n bá àgọ́ ń bẹ̀ ìmọ̀ mọ́ dùn mí o lẹ́yìn Àdìgún fúnra mi. Ìlọrí bí wo bá lo èmi ò lọ́jà o tó rí àwọn èèyàn ìran tí wọ́n ní mọ́ jìyà báwọn ṣe kọ́ tí wọ́n nu. Ọ̀dájú ni yín bàbá o. Èmi lọ̀dájú. Ọ̀dájú ni yín. Torí Àkànní ló fi rí ìjà báyìí. Àwọn ń ṣọ̀fọ̀ lé tiwọn ó yẹ kó kẹ́mí àwọn lọ́lọ́fọ̀ tí wọ́n ebi rẹ̀ wọn nìyún nígbà tí èsè rẹ̀ mi Àkànjí. Ọ̀rẹ́ mi sórí ń tọ́sẹ̀lẹ̀ sí ọmọ ilé kàwá náà lọ́la. Ta ló kàn kó lè kàn mí. Tí ìgbélédùn àdámọ́ kí yóò jẹ mí ní ayé tí mo wáyé. Má sọ bẹ́ẹ̀. Níbo ó jẹ́ wọlé kó já lọ ọjà. Kápẹ́ tèmi ni o èmi ọ̀rọ̀ ọjà. O lọ. Ẹlẹ́ran ara lẹ́yìn náà. Àkàkẹ́ ìwọ náà fọwọ́ sí pé kó mọ̀ rè jà. Baálé mi ò lọ́jà. Ọ̀dà. Ṣé torí òpó òun ló ẹran ìlú fẹ́ lọ́jà? Mo rí ọ náà. Torí òpó òun yọ kàn wọ́n náà níjọ́ kan yóò sọ pé wọn mọ̀ ọ́ ní ẹjọ́ rẹ̀ kọ́. Ṣé o mọ̀ pé gbogbo ọ̀ràn àtọ̀rìn wà bí wọ́n ti máa dájú nù? Ìwọ wọlé. Baálé mi. Èmi ọ̀rọ̀ jà. Nílùú èmi ọ̀rọ̀ jà o. Alákòóbá gbogbo wọn. Kò sí tí ò lè kan yàn. Kọ́lọ̀ mọ́jì fa burú kan ti aná. Sọ̀rọ̀ ẹ dákun torí Àkànní ọ̀nà mo tún ṣe padà wá ẹ dákun ẹ ṣàánú mi. Àkànní ń bẹ nígbèkùn kábíyèsí ẹ dákun ẹ ṣàánú mi ẹ gbà mí ẹ ra mi lé ẹ dákun. Ìyá wa ẹ dákun ẹ gbà pẹ́ rẹ kájọ kọ́ ọmọ lùbọ́. Ìyá Àkànní ọmọ ṣe àwa ń tomi lójú bí elébùlù báyìí. Ajá rẹ wá forí komi tán ọmọ náà lé olówó ẹ̀. Nígbà tẹ́mi wá bọ̀ tẹ́mi dídí ìgbéra mi wá tí mo wá bọ̀ ṣébọ̀ yan rí fọ́n ni pé wò ó sẹgbẹ́ o ṣé lọ ń fanú kí bí ìgbà màlúù bá gbé mọ́ngòrò. Ìyàwó ẹ má bínú ẹ dákun mo ti ṣe tán báyìí o. Ó ṣe tán ẹsẹ̀ wàá mọ̀ pé àwa nírànlọ́wọ́ tá a lè ṣe fún ọ. Tọ́bájọ́dọ̀ tèmi lọ wá ní ìlú ọ̀dànù bí ẹ ńlá já ni àmọ́ pàṣẹ àwọn ọmọ ẹgbẹ́ tó lọ rèé tọ̀ kó tó wá ìrànlẹ́dùn àfi yọ bẹ́ẹ̀ ni tọ́láwà ìkọ̀rọ̀ síra wa lẹ́nu àmọ́ bí wọ́n ṣe bọ́ bẹ̀bẹ̀ yìí àwọ̀ ọ̀dọ́ ọmọ ọmọ tán á ṣèrànlọ́wọ́ fún un. Ẹ ṣé o ìyàwó ẹ ṣé o ẹ ṣé o. Kábíyèsí náà rèé máa sọ ká máa gbọ́ àbí. Bàbá olóyè mi ní nǹkan míì náà tí mo fẹ́ bọ́ ọ sọ ní tí mo ti ń bọ́ wọn sọ náà ni kábíyèsí ẹ dákun ẹ yọ̀ǹda ọmọ yìí fún mi kẹjẹ mọ ọmọ lọ ẹ dákun mo kí mo ti ń bẹ̀yìn náà láti bí ọjọ́ mélòó kan ẹ dákun. Kí ló dé tó ń jókòó sẹ́yẹ tó ti fò orò má sọ̀kò ó ní tí ń bẹ lọ́wọ́ òun wọ́n sọ èmi ò lè sọ o bólódùmarè bá tó kádàrá pé ó bímọ mi
èyí tí ń bẹ lọ́wọ́ mi nú ayanran ẹranko tí ọká bá fẹnu sọ ẹnu ọká ní kú sí bó o bẹ̀ mí lónìí dọ̀la n ò ní yín ìpinnu mi padà ṣé n tẹ́ torí ẹ̀ pè mí sínú ọyá àfirakọ jáde. kábíyèsí tí mo bá bí ọ̀tọ̀ bá lọ́gbọ̀ tí mo bí ọ̀tọ̀ ọlọ́gbà tó ọlọ́run yóò dá ọmọ ìfún mi ọmọ kan ṣoṣo ọlọ́run fífẹ́ fi lá mi lójú ìsọ̀lì ìdáwọ̀rọ̀ mọ́ ẹ lórí. kábíyèsí. jẹ́ ọ lọ ọ ń dán mi wò ni. ọ fẹ́ dán mi wò ni èmi làgbáyé ará ọjọ́ wọn. lálẹ́ ń pé ìyá Àkànní lẹ́ o káàbọ̀ kúrìn káàbọ̀ sí bùbá àwọn àgbà kúrìn sáwùjọ àwọn ẹlẹ́yẹ ọlá ló ń pé ìyá Àkànní ó ti bẹ́yẹ jẹ lónìí ó ti bẹ́yẹ mu ọ̀ gbọ́dọ̀ dalẹ̀ ẹlẹ́yẹ ọlá ló ń pé ìyá Àkànní. Abániwówó lórúkọ tá a pè fá o ọ̀dádá tí darí ìlú wa lórúkọ tá a pè ṣọ̀dàrà àjèrèbójú wíwìnwí lórúkọ táwọn ìyá mi ń jẹ́ àrọ̀ tí ń tẹ̀pá òjò wọ̀lú lórúkọ tá a pè rìṣàlá àwọn mẹ́rẹ̀ẹ̀rin ti parapọ̀ wọ́n láwọn lórí lónìí torí ìsọ̀nbọ̀rún ni mọ́jùwàrà paṣọ ẹ̀dà bábí ẹ bá sunkún aṣọ ìyẹ́ ẹ̀bù ni pàrọ̀dà ọya dìde ńlẹ̀ kọjá sórí àpèrè rẹ kò ní gbóná mọ́ ń dí o kò ní jó ń dí o àṣeyè lálákàn ṣepo àṣeyè ló ṣe ń bẹ̀ ọlọ́bẹ adébẹ̀yìn mọ́ sí àgbà ọ̀lẹ́ni. ó yá o. ẹ dákun ẹ fún mi lómi. omi kọ́ ìtọ̀ ni ìtọ̀ ló mú bẹ́ẹ̀ tó fẹ́. ẹ dákun. sóní wẹ. ẹ lẹ ẹ kú iṣẹ́ ẹ gbá tààrà. ẹ ǹlẹ́ o ṣé ò sí yọnu. kò sí wàhálà àwà dáadáa ń bẹ̀ ni. bàbá ti pàṣẹ wọn ni a yanjú ẹ. àṣetí ẹ ti padà bàjẹ́. mo fẹ́ fi igi lugi kí n gbóhùn igi ẹ jẹ́ ń fọ̀pẹ̀ lọ̀pẹ̀ kí n gbóhùn ọ̀pẹ ẹ jẹ́ ń fẹyẹlẹyẹ kí n gbóhùn ẹlẹ́yẹ. awúyagbẹ́ oríyagbẹ́ àfìyẹyẹ pàjẹ́ adíẹ́fọ̀n Ọ̀rúnmìlà èyí tó lóun ó deku wọn ni ó má deku nítorí ọ̀hún máa dẹ̀tẹ̀ ń bẹ lọ́nà ọmọ eku ni wọ́n pa kiri. awúyagbẹ́ oníyagbẹ́ àfìyẹyẹ pàjẹ́ adíẹ́fọ̀n Ọ̀rúnmìlà èyí tó lóun ó dẹja wọn ni wọ́n má dẹja nítorí ọ̀hún máa dẹ̀gẹ̀rẹ̀ wọ́n ń bẹ lódò ọmọ ẹja ni wọ́n ń kó kiri. awúyagbá oníyagbá àfìyẹyẹ pàjẹ́ adíẹ́fọ̀n Ọ̀rúnmìlà èyí tó lóun ó dẹyẹ wọn ni wọ́n má dẹyẹ nítorí ọ̀hún máa dẹ̀tẹ̀ ń bẹ lọ́nà ọmọ ẹyẹ ni wọ́n pa kiri. Ọ̀rúnmìlà náà wọ́n díjẹ wọ́n ní kó díjẹ nítorí orí kì í kọ́jẹ̀ ẹ̀dọ̀ kì í dì gbogbo ohun tí mo sọ lẹ́nìí kàtẹ́ ògùn. Àkànní o kíbikíbi tó o bá wà. ṣáná sí ń tiẹ̀. ọ̀dà tọ́ba níbẹ̀ kátàkátà ló ní kóró náà kò tó sábò ní ìbùkárì. ó yá. wọ̀ jókòó rẹ. ó yá Àkànní gbé akọ jókòó owó ayípadà wojú yèyé. Àkànní ọmọlá ló ń pé ǹlẹ́ o káàbọ̀ sáwùjọ àwọn àgbà a níṣẹ́ tá a fẹ́ bí ọ ó sì dọjọ́ méje lónìí ká tó bí ọ̀ṣẹ́ tá a fẹ́ bí ọ ibi tó sì wà ní tọ́jọ́ méje fi pé tẹ́ bá wá dẹ̀yìn ọjọ́ méje
àwa bí ọ̀sẹ̀ tá a fẹ́ bí ọ ọ̀yá fẹ̀yìn lélẹ̀ fẹ̀yìn lélẹ̀ gbóná olórí ìgbìmọ̀ bá mọ sọ pé ológun. wọ́n gbé tí ẹ̀jọ́ ewu lórí ló pe rẹ̀. olórí mo pera mi irú èyí ó ṣẹlẹ̀ sí ọrí. ńgbà ká wà lọ bá iná ní ẹsẹ̀ mi là á sọ fún bàbá dà. láti sọ fún kábíyèsí. ara mi mọ́ ó pòórá. ẹ rí wèrè ìwọ ní ó bá lọ tó ọmọ bàbá dá ní. Áwù ṣé ìmọ̀yàn kí ni bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ké mi ewu ti yá wa náà tẹ̀ tù kí. ta ló sọ̀rọ̀. àtẹlẹ́rí ibú náà nìyẹn tọ́ba tẹ̀lé pàǹtẹ̀ ń tà àmọ̀tán rẹ̀ ìbá tiẹ̀ dá àbọ̀ ń bára ikọ̀ yìí ni tí mo mọ bó ṣe ń bẹ̀rẹ̀ bára lọ́wọ́ mi tí mo mọ rú àrùn tí ń bẹ lára rẹ tí mo rí ọmọ sàlẹ̀ yìí ìwọ wọ́n ti wá ń kásọ̀ sí ọlọ́run ìwọ náà ti jẹ èèyàn. sáàdìkù sáà mà sí rí ọlá rẹ ni. ọyà lẹ́nu. àmọ́ wọn. àbí. àwọn rèé àwọn nu. àbí. ìyá wa ẹ má bínú ẹ dáa. ẹdúgẹ bínú pẹkẹ ẹdúgẹ ẹni ó bímọ kí ló rí gbà sẹmi wọn bá wí yóò tiẹ̀ lè bínú bá bá mi wí sẹmi lẹ ń bá wí. ẹyin àbáyíwò káfẹ́ kú káfẹ́ kú táfẹ́ takú láyà àbáyíwò táwa kan wò ni pé ìyá o ìyá wa o ìyá o ìyá wa àtẹ̀mílẹ̀kẹ ẹ̀yà àdàbà bàmílẹ̀kẹ ẹ má bínú o ẹ má bínú ẹ má bínú. ẹ wá mọ lọ. ẹ ṣe o ìtorí ẹ̀ lè ò já kí yó ọlọ́run méjì olúwo adé bọ̀ lọ́lẹ̀ ẹ̀yà àdàbà bàmílẹ̀kẹ ẹ kí ló. bàmílẹ̀kẹ ẹ̀yà àdàbà. kò jù báà náà lọ. àlọ́pẹ́ mọ́rin lọ́sọ̀. ìyá wa abẹ́rẹ́ rí ọmọdé òmògùn pè lẹ́fọ̀ọ́ yẹ́yẹ́yẹ́yẹ́ wọ́n ṣe bá kú náà wà. lékèélékè gbàmílékè ẹ̀yà àdàbà bàmílẹ̀kẹ. lékèélékè gbàmílékè. ẹni tó bá mọ wọn àwọn ni kó bá ní dáwọ́ ìran ọ̀gbẹ̀rì tí kò bá mojú lé irú wọn ní dẹran àwa àyà ayé báláwo bá sanwó títí àwa kíra fẹ́lẹ́yẹ bóníṣègùn bá ní báwọn ń tàwa ìmùlẹ̀ tó jẹjú ìyámọ̀pọ̀ ewé adérú egbà domi àtòsùn àtẹfun ṣe báwa lè dún tí báwọn láyé jẹ́ ẹni tó bá mẹ́tùtù àwa ìyá ni ó kéré èjì ogbè àwa gangan lọ̀dámọ́ lẹ́sẹ̀ fígí parọ́. èyí tá a wí fọgbọ́n gbọ́gbọ́ èyí tá a wí fọgbà ló gbà gbogbo ọ̀rọ̀ tí ẹ òkè tẹ bá bálẹ̀ sọ nílẹ̀ gbọ́ o ọ̀rọ̀ tí ń bá bọ́ ọ sọ báyìí kó wá tàbí wèrè kó gbọ́ nítorí èékánná ọwọ́ yìí ti jó má jẹun àtẹ́lẹsẹ̀ yìí ti jó má rìnà àtẹ́tà bá pa fún wa àkànní lẹ́ni kó kọjá sílùú alábàtà kó wá pa kúkúrú kó pa gígùn kó dàlú alábàtà rú kó ṣe lògbòlògbò kó má rojú kó má ráyè o. àkànní ọmọ alálóhùn pé ó sáré títí orí ìrè sáré ó gbá kọ̀rọ̀ rìn títí orí ìtẹ́ ó gbá kọ̀rọ̀ ó dífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí ń lọ sílùú àwọn ọ̀tá ó lóun lọ rè kọ́lé sílùú òun sì kọjú ẹ̀sọ́ gangan àwọn ọ̀tá wọ́n ní lọ́ọ́ lọ́mọ pa ìwọ Ọ̀rúnmìlà wọ́n ló ṣòmọ̀ ní ijó gbé bẹ́ẹ̀ wọ́n lọ́jọ́ òní ijó gbé bẹ́ẹ̀ Ọ̀rúnmìlà ní rọ́ọ̀nì ó ní bó bá ṣe bí ìṣètò ó lóun kọ́lé òun ó sì gbé bẹ́ẹ̀ mo wá ní bó bá ṣe bí ìṣètìwọ́ Àkànní ọmọ alálóhùn pé ó di dandan kó gbé bẹ́ẹ̀ torí pé ibi tí wọ́n bá kọ́lé ẹyẹlé sí ibẹ̀ lẹ́yẹlé gbé
ibi tí kán bá mọ ọ̀gán sí ibẹ̀ lọ́ba rẹ̀ wà òun lórí jàǹkàn ní ṣọba àwọn èrò kì í kú òun àgìyàn ẹ̀ ibi wọ́n bá ní kí gbégbémọ̀gbé ibẹ̀ ní gbé ibi wọ́n bá ní kí tẹ̀tẹ̀ mọ́tẹ̀ ibẹ̀ ní tẹ̀ ibi wọ́n bá ní kẹ́kùyà mọ́gbé ibẹ̀ ní ògbé tí ó ti ewu orí ẹ̀ gbúrúgbú Àkànní ọmọ Lálóńpé ò ìwọ ti dàgbà yẹ̀kú orí ìgbà gbígbọ́ ìbáwọ́ àgbàyẹ̀ kẹ̀tẹ̀ sọ̀kalẹ̀ ó dín fáfá lọ́mọ àwáyé èkú wọ́n ní orúbọ ọkú tó ikú kọ ikú òpá 20 ọdún lónìí òkè tẹ̀ ń bẹ láìkú gbẹ̀ngbẹ̀ng ní tòkè 40 ọdún lónìí òkè rẹ̀ ń bẹ láìkú gbẹ̀ngbẹ̀ng ní tòkè àìníye ọdún lónìí òkè tẹ̀ ń bẹ láìkú gbẹ̀ngbẹ̀ng ní tòkè iṣẹ́ táwọn ayé wa rán lónìí kò gbọdọ̀ hún ọ́ àjẹyè lọ gbọdọ̀ jẹ kó o ṣe wọ́n bá ṣẹṣẹ sojú àwọn aráàlú alábàtà ti sun ní kíní kò fèsì kéèsì ní òǹdí lórí bẹ́ẹ̀ kọ́ ṣe bẹ́ẹ̀. Àkànní ọmọ Lálóńpé ó yá gbéra báyìí kó o dìde kó o wọnú ìlú alábàtà lọ kó o lọ rèé ṣe wọ́n bá ṣẹṣẹ sojú. Àrẹ̀mú ọkọ mi. Adéríkẹ́. Àrẹ̀mú. Bó ṣe ń jẹ́ pé mo á máa yọjú sí ẹ gbogbo ìgbà ó ti sú èmi o. Kì í ṣe pé ìfẹ́ wa wù ọ́. Kí ló wá lóde? Èmi nìkan náà mo sì ran bàbá mi lọ́wọ́. Iṣẹ́ àwọn pọ̀ fún mi láti ṣe ni. Ó yàrá ìwà yọjú sí mi ni o. Ìwà. Ìgbà wo gan-an ló fẹ́ wá yọjú sí mi? Títí ọ̀túnla, ìwà wù ọ́. O mọ̀ pé ó ti ṣèlérí. Kó yá mú ìrírí rẹ̀ ṣẹ ni. Mo ti ṣèlérí fún ọ títí ọ̀túnla ìwà wù ọ́. Léríkẹ́, kí ni ń wo lọ́ọ̀kan yìí? Kí ló rí? Ṣó ò rí tí ń wo lọ́ọ̀kan yìí? Èmi ò rí nǹkan kan o. Yóò mi ò tàn mí jẹ. Èmi ò rí nǹkan kan o. Àrẹ̀mú! Yé Àrẹ̀mú! Àṣìpa. Àlùjànnú ti pa mí lọ́mọ. Ó pa Àrẹ̀mú mi nìkan ṣoṣo ẹ̀sìn tó kú lẹ́yìn. Ọ̀tún sùúrù lónìí. Ìpàdé wo ló kú tẹ̀ ṣe? Kábíyèsí. Lúkọ̀tún. Àlùjànnú pàrẹ̀ mọ́ mi lọ́wọ́. Ẹ wà àwọn olóyè yìí. Èyí wá ń bi mí pé tó pa yẹ́nyẹ́ nínú ìlú tá a jọ wà tí mo joyè ṣáájú àwọn kìíní dáadáa yìí. Kábíyèsí. Ẹ jókòó. Odidi ọmọ. Lúkọ̀tún. Jókòó. Ọ̀rọ̀ mi ò gbà jókòó. Jókòó. Kábíyèsí mọ̀jẹ̀ ń jókòó iná ọmọ mi. Jókòó. Òkè sáà oruru káwa ruru. Lúkọ̀tún. Bí èèyàn bá ní òdò ọpọlọwà rẹ̀ nípa tiẹ̀. Àrẹ̀mú o. Àwọn tí ẹ sì ń sọ̀rọ̀ bóyá ojú tí a gbà rí ni. Ẹ wò. Bójò bá ń pa kan rẹ gbogbo wa ló yẹ ká mọ̀ pé jí pa.